of 3,933 newly recruited primary health care workers into the state's workforce, a move aimed at addressing human resource gaps in the health sector and improving the staff-to-population ratio across the state. Details of the event, held at a popular event hall in Ibadan, are presented by the Governor's Office correspondent, Olaleko Sulaiman. Embarking on construction and upgrade of 351 primary healthcare facilities in each ward of the state, it became necessary to provide competent medical professionals and healthcare workers to complement this infrastructure and improve healthcare accessibility to the grassroots. The newly recruited health workers in the state on Thursday expressed deep gratitude to the state governor, Engineer Iroyin Ipinle, for the opportunity to be absorbed into the state workforce, as they could not hide their excitement during their induction program. Addressing the newly recruited healthcare workers, Governor Ipinle acknowledged that they were all employed on merit, encouraging them to be committed to their new responsibility as the state government will ensure their career and engagement is rewarding. Governor Ipinle also emphasized that he will remain dogged in transforming the health sector for the benefit of the people of the state, while assuring that even beyond his administration, they will remain employed and their welfare prioritized. I just want to mention something about the secondary health facilities. We got 55 million euros from the French Treasury. They gave it to Oyo State. It was something that they had about 105 million euros for the entire continent of Africa. But they gave Oyo State 55 million euros out of that 105. But because it's foreign, we needed the federal government, to approve and support us. This thing started from my first tenure. It has been approved, but what that means is all our 5 geopolitical zones in Oyo State, we will have one standard secondary healthcare facility. In his welcome address, the Executive Secretary of the Oyo State Primary Healthcare Board, Dr. Muideen Olatuji, urged the newly recruited health workers to demonstrate technical competence and maintain a strong focus on community-oriented service. The state government's plan to procure and deploy 33 advanced dental chairs and modern dental gadgets, one for each of the local government areas, is a clear statement of intent to integrate oral health services into the primary health care delivery, reduce preventable complications, and decentralize access to essential dental care. In their separate remarks, the chairman of the Primary Healthcare Board, Honorable Awole Dada, the representative of the state local government chairman, Honorable Ibrahim Akintayo, the representative of the World Health Organization, Dr. John Ajayi, and the representative of the Nigeria Medical Association, Oyo State Chapter, Dr. Solomon Olaoye, all commended Governor Iroyin Ipinle, noting that in Oyo State, primary health care is no longer treated as peripheral aspect of the health system, but is rightly positioned as its foundation. I personally have served some governors in this state, and I have not seen this unprecedented achievement. Not only in Oyo State, but I look around the Southwest especially. I can boast of that there's no governor in the whole of Southwest that has employed as many people or as
as many citizens of the state as Governor Imagine has done. The high point of the ceremony was the presentation of Leadership Merit Award of Excellence to Governor Makinde by the Oyo State Health Sector family, alongside the official launch of the State Primary Health Care Operational Guidelines. Olalekan Sulaiman, BCOS News. The State House of Assembly is frowned at illegal revenue collection, multiple stickers, and harassment of commercial drivers, tricyclists, and motorcyclists in the state. The House made this known following a motion sponsored by the Speaker, Honorable Adebo Ogundoyin, and co-sponsored 4 lawmakers were read at the plenary. BCOS reporter Olamiposi Shola also reported that the House received a motion on the need for the establishment of the State Digital Talent Revolution Initiative to empower unemployed youths was read at the floor of the House. The motion on the need to curb illegal revenue collection, multiple stickers and harassment of commercial drivers, tricyclists and motorcyclists in Oyo State was presented to the House by Honorable Razak Mobaje, representing Ido constituency. The motion sponsored by the Speaker, Honorable Adebo Ogundoyin, was co-sponsored by the Leader of the House, Honorable Sanjo Adedoyin, Ogbomoso South, Honorable Babajide Adebayo, Ibadan North 2 constituency, Honorable Razak Mobaje, representing Ido constituency, and Honorable Akintude Olajide Lagelu constituency. The motion stated that there is a need to harmonize ticketing and stickers to reduce hardship being faced by transporters. Committee on Transport and Finance Appropriation and State Economic Planning to intervene with relevant LPA, Park Management Authority, and the Driver Association with a view to ensuring an harmonized system to effectively eliminate multiple taxation and protect the right of commercial drivers across the state. The lawmakers, in their separate reactions, called on relevant MDAs to take urgent action to protect the right of commercial drivers. They asked me that I will pay truck permits for the truck to move on the road. I have to pay truck permit. Okay, then I will pay commercial operation permit. And then I'm just using it for my private business. I'm not using it for commercial. So until when I identify myself, okay, at the point I had them, okay, what they do that? They said that is 65, 70,000. Okay, give me the account number. I want to pay the money. And that guy brought his personal OP accounts. I want us to remind us that before now, the collection of revenue are not being done in this manner. The legal revenue are being collected at the garages. Not people jumping on the road, which are scaring most of our visitors from other states. Also, in another development, the House received a motion on the need for establishment of a Oyo State Digital Talent Revolution Initiative, Oyo D3, to empower unemployed youths with globally and highly demanded digital skills. The motion was presented by Honorable Lushala Wolabi, representing Ibadan North 2 constituency, and co-sponsored by 4 lawmakers, including Speaker of the House, Honorable Adebo Ogundoyin, Honorable Sanjo Adedoyin, and Honorable Babajide Adebayo, Ibadan North 2 constituency. The lawmakers urged the House Committee to work effectively with executive arm and relevant ministries to ensure implementation of the motion. Olamiposi Ishola, BCOS News. You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, security is everybody's business. If you see something, say something. And that's the end of Oyo State Today. Thanks for watching.
wọ̀kú lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣe mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé. ẹ káàsán mo kí wa kúṣẹ́ látàárọ̀ ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ Adébùkọ́lá Akíntádé olórúkọ tèmi gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé ti yan ajagun fẹ̀yìntì Lukman Tókunbọ̀ Ọmọnìyí gẹ́gẹ́ bí olùdámọ̀ràn rẹ̀ fún àkóso ètò ààbò àtẹ̀jáde tó olùdámọ̀ràn pàtàkì fún gómìnà fẹ́tò ìròyìn ọ̀mọ̀wé Sulaiman Ọládéwájú fi síta ṣàlàyé pé ìyànsípò yìí ló ti fẹsẹ̀ múlẹ̀ lẹ́yìn òṣọ́kà gẹ́gẹ́ bó ṣe wí èyí jẹyọ nínú ìwé tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí ọ̀jọ̀gbọ́n Músíbà Babátúndé fọwọ́ sí gómìnà Mákindé wá olùdámọ̀ràn tuntun fún àkóso ètò ààbò pé kó rí dájú pé ó ṣe àmójútó ètò ààbò nípìnlẹ̀ Ọ̀yọ́ lọ́nà tó jẹ́ pé ọ̀fọ́n kankan kò ní fìrùnà gbá kí ètò ààbò tó péye kó sì wà ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ ajagunfẹ̀yìntì Ọmọnìyí jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ológun tó ní onírúurú ìrírí lẹ́ka iléeṣẹ́ ọmọ ogun nípa ìṣàkóso òṣìṣẹ́ ajagunfẹ̀yìntì Lukman Tókunbọ̀ Ọmọnìyí gba ìmọ̀ kún ìmọ̀ tó sì ní ìwé ẹ̀rí masters lẹ́ka ọmọnìyàn àti ìṣiṣẹ àtìpó bákan náà ló tún gba ìwé ẹ̀rí míì nípa nínú ìmọ̀ kún ìmọ̀ nínú ìmọ̀ nípa ìlànà àátọ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn ló sì gba àwọn ìwé ẹ̀rí méjèèjì yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ pé ìṣèjọba rẹ̀ yóò kọ́ ó kéré tán ibùdó ètò ìlera kan sí ẹkùn ìdìbò gbogbo tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́ ó ní òun ti rí owó ìrànwọ́ gbà láti ilẹ̀ òkèèrè láti lè jẹ́ kí àfojúsùn yìí kó jọ. Gómìnà Mákindé sọ̀rọ̀ yìí lásìkò tó gba àwọn òṣìṣẹ́ ètò ìlera tó ní díẹ̀ ní 4,000 gẹ́gẹ́ bí òṣìṣẹ́ nípìnlẹ̀ yìí èyí tí ó wáyé láti dí àwọn àlàfo tó mẹ̀lẹ́ka ètò ìlera. Akọ̀ròyìn Wọlálékan Sulaiman bá wọn péjú síbẹ̀ àbọ̀ ìròyìn rẹ̀ lẹ́nu Dámilọ́lá Òwúlàbí. Lẹ́yìn tíjọba ṣàtúnṣe àwọn ibùdó ètò ìlera alábọ́dé 319 ní wọ́ọ̀dù kọ̀ọ̀kan nípínlẹ̀ Ọ̀yọ́ ó ṣe pàtàkì láti gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ elétò ìlera síṣẹ́ láti kí ayan ìjọba lẹ́yìn fún ìpèsè ètò ìlera tó pójú owó lẹ́sẹ̀ kúkú. Àwọn òṣìṣẹ́ ètò ìlera tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà síṣẹ́ nípínlẹ̀ yìí fẹ̀mí ìmoore hàn sí gómìnà Ṣèyí Mákindé fún àǹfààní tó fún wọn. Nígbà tó ń bá àwọn òṣìṣẹ́ elétò ìlera náà sọ̀rọ̀, gómìnà Ṣèyí Mákindé tẹnumọ́ pé gbogbo wọn tí wọ́n gbà síṣẹ́ ni wọ́n wẹ̀yán kọ̀ìnkọ̀ìn. Ó rọ̀ wọ́n pé kí wọ́n ṣiṣẹ́ wọn tọkàntara pẹ̀lú bí ìjọba yóò ṣe ṣe ojúṣe rẹ̀ náà sí wọn. Gómìnà Mákindé ti tẹnumọ́ ìfaraẹnijì rẹ̀ láti mú àyípadà ọ̀tun bá ẹ̀ka ètò ìlera fún àǹfààní àwọn èèyàn ìpínlẹ̀ yìí. Ó ní lẹ́yìn tíjọba rẹ̀ bá tẹnubodò wọ́n sì máa di àǹfààní ìgbáyégbádùn fún àwọn òṣìṣẹ́. Nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀ akọ̀wé àjọ tó ń rí sọ̀rọ̀ ìlera lábọ́dé nípínlẹ̀ yìí dókítà Muyideen Ọlátúnjí rọ àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà síṣẹ́ náà pé kí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ tí wọ́n sọ alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ibùdó ètò ìlera lábọ́dé ọ̀gbẹ́ni Awólẹ́yẹ Dàda, aṣojú àwọn alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Ibrahim Akíntayọ̀, aṣojú àjọ elétò ìlera lágbàáyé WHO dókítà John Ajayi tó fi mọ́ aṣojú ẹgbẹ́ àwọn onímọ̀ ìṣègùn òyìnbó ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ dókítà Solomon Ọláoyè ni wọ́n lu gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ ẹnu. Ó ní ètò ìlera lábọ́dé ṣe pàtàkì fún ìlọsíwájú àwùjọ. Lára ohun tó tún wáyé níbẹ̀ ni pínpín àmì ẹ̀yẹ òpègédé fún gómìnà Ṣèyí Mákindé pẹ̀lú ṣíṣe àgbékalẹ̀ ìlànà àtẹ̀lé fún àwọn ibùdó ètò ìlera lábọ́dé.
Dámilọ́lá Owólabí ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kọ̀rọ̀ ojú sí ìlànà gbígba owó lọ́nà àìtọ́ àti ìdúnkòokò mọ́ni tó ń wáyé sí àwọn ọlọ́kadà àti àwọn tí ó ń wa kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta ní ìpínlẹ̀ yìí. Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀ níbàámu pẹ̀lú àbá kan tí olórí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ aṣòfin Adébọ̀ Ògúndòyìn gbé síwájú ilé tí òun àti àwọn aṣòfin mẹ́rin mìíràn tí wọ́n dìjọ ṣe onígbọ̀wọ́ rẹ̀. Akọ̀ròyìn wa Ọlámípọ̀sí Ṣọlá tó bá wọn péjú síbi ìjókòó lè jábọ̀ pé ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tẹ́wọ́ gba àbá òfin kan tó ń sọ nípa ìdí pàtàkì ẹ̀ka kan tí ó máa rí sí rírú àwọn ọ̀dọ́ lágbára nípa ìmọ̀ ẹ̀rọ òde òní. Ẹgbẹ́ àbọ̀ròyìn lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn. Àbá òfin èyí tó ní í ṣe pẹ̀lú wíwá ọ̀nà àbáyọ sí gbígba owó àìtọ́, lílẹ̀ ìwé pélébé tí wọ́n máa ń lẹ̀ máa ra ọkọ̀ tàbí ọ̀kadà ju ẹ̀kan lọ, tó fi mọ́ bí wọ́n ṣe máa ń kan àwọn awakọ̀ èrò àti àwọn oníkẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta, tó fi mọ́ àwọn ọlọ́kadà lábùkù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ gbà wọlé látọ̀dọ̀ aṣòfin Rasaq Mọ́bàjẹ́ tó ń ṣojú ẹkùn ìdìbò Ìdó ní ilé aṣòfin. Àbá òfin yìí tí olórí ilé aṣòfin Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn ṣe agbátẹrù rẹ̀ ní ẹni tí í ṣe aṣáájú ilé Ọ̀nàrẹ́bù Sanjọ́ Adédoyin tó ń ṣojú ẹkùn ìdìbò Gúúsù Ògbómọ̀ṣọ́ Ọ̀nàrẹ́bù Babájídé Adébáyọ̀ tó ń ṣojú ẹkùn ìdìbò Àríwá Ìbàdàn kejì, Ọ̀nàrẹ́bù Rasaq Mọ́bàjẹ́ tó ń ṣojú ẹkùn ìdìbò Ìdó àti Ọ̀nàrẹ́bù Akíntúndé Ọlájídé tó ń ṣojú ẹkùn ìdìbò Lágìlú jùmọ̀ ṣe agbátẹrù rẹ̀. Àbá òfin yìí ló mẹ́nuba ìdí tó fi yẹ kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ tíkẹ́ẹ̀tì àti ìwé pélébé tí wọ́n máa ń lẹ̀ mọ́ ara mọ́tò lọ́nà tí yóò fi mú àdínkù tí àwọn awakọ̀ ń kojú yóò fi dínkù. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí àwọn aṣòfin náà sọ, wọ́n wá ké sí àwọn àjọ ìjọba tọ́rọ̀ kàn láti gbé ìgbésẹ̀ kọ́mọ́nkíá nípa dídáàbòbò ẹ̀tọ́ àwọn awakọ̀ èrò. Bákan náà nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ilé aṣòfin tún gba àbá èyí tó nílò kí wọ́n ṣe ìdásílẹ̀ ẹ̀ka tí yóò máa rí sí ríró àwọn ọ̀dọ́ ní agbára nídìí ìtàkùn àgbáyé ti òde òní, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tí kò ní iṣẹ́ lọ́wọ́ wọlé. Àbá òfin yìí tí aṣòfin Olúṣọlá Owólabí tó ń ṣojú ẹkùn ìdìbò Àríwá Ìbàdàn kejì àti ẹni tí wọ́n dìjọ ṣe onígbọ̀wọ́ àbá òfin yìí, nínú èyí tá a ti rí àwọn aṣòfin mẹ́rin: olórí ilé Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, Ọ̀nàrẹ́bù Sanjọ́ Adédoyin àti Ọ̀nàrẹ́bù Babájídé Adébáyọ̀ tó ń wá láti Àríwá Ìbàdàn kejì jùmọ̀ ṣe agbátẹrù rẹ̀. Àwọn aṣòfin náà rọ ilé aṣòfin àti ìgbìmọ̀ tó wà fún ọ̀rọ̀ yìí láti tètè gbé ìgbésẹ̀ tó yẹ lórí ẹ̀ nípa kíkàn sí ẹ̀ka ìjọba àtàwọn iléeṣẹ́ tọ́rọ̀ kàn kí àmúlò rẹ̀ lè dòun. Olúwaṣeun Akínọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Nínú ìròyìn mẹ́wàá, ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gba ẹ̀bẹ̀ aṣòfin Ibrahim Shittu lórí ẹ̀sùn títàpá sí òfin ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí tí wọ́n fi kàn án. Ìwé ẹ̀bẹ̀ náà tó ti kọ́kọ́ fi ṣọwọ́ sí ìgbìmọ̀ ilé aṣòfin tó wà fún ìhùwàsí àwọn aṣòfin, léyìí tí akọ̀wé ilé amòfin Múráínà Táíwò Akínọlá kà níbi ìjókòó ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Akọ̀ròyìn wọn Ọlámípọ̀sí Ṣọlá bá wọn péjú síbi ìjókòó ilé náà. Àlàyé yòókù rẹ̀ lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn lẹ́ẹ̀kan sí. Ìjókòó ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ tí olórí ilé Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn darí ló bẹ̀rẹ̀ pẹ̀lú kíka ìwé ẹ̀dáríjìmí èyí tí Ọ̀nàrẹ́bù Shittu Ibrahim tó ń ṣojú ẹkùn ìwọ̀ oòrùn Ṣakí fi ṣọwọ́ sí ilé. Nínú ìwé ẹ̀foríjìmí náà èyí tí Ọ̀nàrẹ́bù Shittu kọ ló ti kábàámọ̀ lórí ọ̀rọ̀ tó sọ àti fọ́nrán èyí tí ó lù jáde, tó sì gbà wípé ìgbésẹ̀ òun náà tako ìlànà tí ilé aṣòfin gbé kalẹ̀ àti òfin tó gbé ilé aṣòfin náà ró. Ó gbà wípé ìgbésẹ̀ òun náà tako ìlànà tí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ tó sì tún tàbùkù ẹ̀ka aṣòfin ìpínlẹ̀ yìí. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ yìí, olórí ilé gba ìwé ẹ̀dáríjìmí náà tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí èyí tó ṣe àfihàn
wípé ẹni tó ṣe ẹ̀ṣẹ̀ yìí ti mọ ẹ̀bi rẹ̀ lẹ́bi tó sì mẹ́nuba pàtàkì èyí tó fi yẹ kí wọ́n máa dáàbò bo orúkọ rere tí ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ní. Olórí ilé wá ra àwọn ọmọ ẹgbẹ́ tó kù láti máa wo ìwà tó tọ́ ní àwùjọ kí wọ́n sì máa ṣọ́ra ṣe nínú gbogbo tí wọ́n bá ń ṣe tàbí ọ̀rọ̀ tí wọ́n bá ń sọ yálà nígbà tí wọ́n wà nínú ilé tàbí nígbà tí wọ́n wà ní ìta. Àwọn aṣòfin yòókù nínú èyí tá a ti rí olórí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jù ní ilé aṣòfin ọ̀nàrẹ́bù Wàlíù Àyìndé àti akójànulẹ̀ ọ̀nàrẹ́bù Gbénga Oyèkọ́lá tó tún jẹ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ìlànà tó tọ́ tá à ń gbà ṣe nǹkan ní ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn tí wọ́n sọ gbogbo ṣùgbà fún olórí láti túbọ̀ jẹ ìgbádùn àwọn orin tó ń jáde nílé iṣẹ́ wa ẹ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ìkànnì 144 channel 134 bákan náà la tún wà lórí StarTimes ìkànnì 147 113. Jẹ́ kí n tó máa lọ yẹn wa kópa tirẹ̀ o láti rí i pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ó tẹ̀síwájú sí i yóò jù wá ṣe. Kó jẹ́bi tá a rí mọ́ lórí ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti àkókò yìí àkójọpọ̀ ròyìn wa aago 8:00 àṣálẹ́ ni títí gbà náà ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.